Koko Zaria ti sọ̀rọ̀ sókè o ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ reply tó jù ta nípa ajá ẹ̀ tí Mr. Abolore Legacy ní ó pọ̀ ọmọ lọ́mọ kan ládùúgbò ṣé damage control ní ká pè léyìí ni àbí kí ni ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé mo ṣètò kan níbi àná mọ́jẹ́ta tí mo ti mú fọ́nrán Mr. Abolore Legacy wá níbi tó ti já wa sí tuntun nípa Koko Zaria pé ajá tó ń sìn nínú ilé rẹ̀ pé ó ṣekú pọ̀ ọmọ ọlọ́mọ ajá yẹn tẹ̀ tí máa harass àwọn èèyàn gan tẹ́lẹ̀ ládùúgbò kó tó di pé ó wá ṣekú pọ̀ ọmọ ọlọ́mọ báyìí. èpè tí mú Zaria o orí ìdáwó orí dẹ̀ ti mú èpè tí Zaria gbére ẹ̀ṣẹ́ ní gbogbo ayé èpè yẹn dẹ̀ ti mú. kìlọ̀ sí ajá tó wà nù ilé Zaria ajá Zaria ó wá payọ̀ ajá Zaria pa èèyàn ó pa èèyàn. ó lágbára o náà Koko Zaria náà ti jáde láti wá deny ọ̀rọ̀ yẹn wípé kò rí bẹ́ẹ̀ pé irọ́ ni bẹ̀ ṣe ká ní wàhálà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn ọ̀rọ̀ state chairman tó ti di fàǹfà nínú ẹgbẹ́ onímọ́tò nurtw ní Lagos State tó dá wàhálà lẹ̀ láàrin MC Oluomo àti Tafasego ṣé ká lóun náà ló tún extend dé gbogbo level yìí ni because gbogbo wa la mọ̀ wípé ọmọ ẹ̀yìn Tafasego ó ní Koko Zaria a sì mọ̀ pé Abolore leléyìí èèyàn MC Oluomo ni ṣé ká níjà àwọn náà ló tún extend dé gbogbo level yìí ni because kò yé mi ọ̀rọ̀ ìjà àwọn ọmọ onímọ́tò yìí ọ̀rọ̀ wọn ti máa ń le jù ìjà wọn ti máa ń lágbára jù kọ́lọ́hún kó ṣàánú ni because nígbà wo ni ti Láwórì ṣìṣẹlẹ̀ tí wọ́n sọ pé Koko Zaria mọ̀ ń pa ẹ̀ ìyẹn sì ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n tí ì rí sẹ́tù a tún ti ń rí gbọ́ pé ajá ẹ̀ lọ pààyàn odindi èèyàn ẹ̀yin èèyàn táwa la fẹ́ gbàgbọ́ gangan nínú àwọn méjèèjì ẹ ti ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ fọ́nrán Koko Zaria náà mò ń padà bọ̀ ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. ẹjọ́ kí ẹ̀ jẹ́ tó dáhùn ìgbélé ìfaráyé bàjẹ́ kí ẹ̀ jẹ́ ayé máa bàjẹ́ ní pẹ̀lú ẹ̀ṣọ́ kùsọ̀ àmì àṣẹ ajá ayé tiẹ̀ ajá ọmọ ọdún méjì péré ẹ ló gé ẹ̀ jẹ́ òkè èèyàn gbọ́dọ̀ ara àṣà àwọn olóyún owó ẹgbẹ́ ẹ̀ṣọ́ kùsọ̀ ayé máa bàjẹ́ àmì àṣẹ wà àwọn tẹ̀ pàrọ̀ mọ́ra ní ajá gbé jẹun ẹ̀yà ọmọdé bá ṣe dágbàlagbà bá ṣe orí burú ẹ̀yà wèrè gbogbo ẹ̀tẹ́ sọ kùsọ̀ mọ́tò ló máa pa yín. àṣẹ wà sójà àṣẹ ó ga ó lágbára ẹ̀yin èèyàn ta la fẹ́ gbàgbọ́ gan nínú àwọn méjèèjì ta ló ń parọ́ ṣé Koko Zaria ni àbí Abolore Legacy ló ń gbìyànjú àti wérọ ọmọ Koko Zaria lẹ́sẹ̀ látàrí gbogbo gbàsgbòs tó ti ń lọ tẹ́lẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ wọn tó sì ṣe wípé àmọ́ pé àwọn méjèèjì lélẹ̀ wọ́n belong to different group nínú that same ẹgbẹ́ náà ó lágbára ó gbẹnu tán and aside that ó dídí èèyàn là ń sọ̀rọ̀ ń pa èyí odindi èèyàn là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ wípé ajá pa ẹ̀ ṣé wá possible kí àwọn ará àdúgbò mọ̀ pé ajá ẹ̀ pa odindi èèyàn káwọn má sọ anything kọ́kọ́ dákẹ́ láti ẹjọ́ ẹ̀ àbáwọn òbí gan tí wọ́n pa tí ajá pọmọ wọn ó ṣàyẹ́ká ti rí wọn níta káwọn náà wá sọ tẹnu wọn beside bí wọn bá tiẹ̀ wá mọ blogger tán lè wá bá tán lè tẹ́ndà ọ̀rọ̀ yìí sí ó yẹ kó ṣàmọ̀nà police station and again gan country wide kọ́lọ́hún ó ṣàánú ni wọ́n ló lówó ṣohun gbogbo tán ẹni tó bá ṣe pé àwọn tí ajá pọmọ wọn náà tó bá jẹ́ pé èèyàn kan tí wọ́n lẹ́nu tí wọ́n lówó lọ́wọ́ ni àtúnlẹ̀wé ìyẹn náà dànù wípé kọ́lọ́n kó ṣàánú ni àbíkílẹ̀ ni mo wí ẹ̀yin èèyàn àmọ́ síbẹ̀síbẹ̀ ní ọ̀rọ̀ ọjà wọn yìí ṣe ká sọ wípé extended ìjà ti MC Oluomo àti Tafa lórí state chairman ṣé ká lóun náà ló extend dé gbogbo level yìí ní ti Láwórì ṣì wà ń bẹ̀ wọn ti sẹ́tù ẹ̀ wọ́n sì ń drag yẹn lọ́tún lọ́sì wọ́n tún ti gbé mi jáde báyìí wípé ajá Koko Zaria ó tún pààyàn ọ̀rọ̀ ilágbára ó gbẹnu tán ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí ìṣe wa ká tó máa lọ ẹ ti já lọ ka kọ́mẹ̀ntì kan sí méjì ká tiẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn náà ń sọ lábẹ́ fídíò Koko Zaria. Enifs Beacon ó ní even my friend staying in your house testify to it that your dog bites. ẹ lè imagine this is somebody tó ń kọ́ lórí péèjì Koko Zaria ní Instagram page ẹ̀ níbi tó fi fídíò damage control tó ṣe èyí tó fi sí ẹni yẹn ń try láti jẹ́ ká mọ̀ báyìí pé lóòótọ́ ajá ẹ̀ máa ń gèèyàn jẹ ọ̀rẹ́ ẹ̀hún tó ń gbé nínú ilé ẹ̀ sọ pé ajá yẹn máa ń gèèyàn jẹ and Mr. Koko Zaria sọ wípé kò rí bẹ́ẹ̀ ajá òun ò kí ń gèèyàn jẹ ta ló ń parọ́ gangan òótọ́ ọ̀rọ̀ yìí á sì padà lọ síta bó pẹ́ bóyá. Another commenter Muhammad Zain ó ní to me it's better don't reply them just leave them talẹ́ni yìí ń bá wí mi ò understand. Another commenter Teniola Àjànàkú ó ní ajá ọmọ ọdún méjì báwo àbí o ṣé ajá tún ti dọmọ ni anyway ajá ń ṣe ọmọ fẹ́ lòmíì o akúrí láwọn ìlú òyìnbó yẹn tó ṣe wípé ajá náà fi ń ṣe ọmọ tí wọn ní bímọ wọn dẹ̀ máa tọ́jú ajá wọn so a lè bọ́ àwọn tó bá sọ ajá dọmọ náà
anyway therefore kò lè aráàzẹ èèyàn dépòdípò pé yóò tẹ̀ wá géèyàn jẹ àbí yóò pààyàn. ẹ̀yin èèyàn tẹ̀sí ajá nígboro ẹ jẹ́ máa bá mi kọ́mẹ̀ntì sọ́ndà fídíò yìí ṣé lóòótọ́ ni pé ajá ọdún méjì irú ajá tí Koko Zaria ń sìn yìí at 2 years ṣé lóòótọ́ ni pé kò lè aráàzẹ èèyàn dépòdípò pé yóò géèyàn jẹ. ẹ̀yin èèyàn ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. ẹja tún ka comment lọ síwájú. Another person, oh na God, only who says education is a scam? Iṣẹ́ tí money, oh no, well, them don't talk say na the school where you no go, they affect you. Well, does that really matter? Education is not a scam. No, so education is not a scam, but does that really matter? Aṣá ara wọn tí wọ́n educated tí wọ́n kàwé tó ṣe pé wọ́n ṣe dáadáa nínú ayé jà wọ́n tó kàwé gan lọ. Because ṣé pẹ̀lú bí owó bí tí Nàìjíríà ti ẹ̀dẹ́ dúró iṣẹ́ yẹn kan lè sọ wípé dandan tó bá kàwé èèyàn ò ní ṣoríire. Ní Nàìjíríà ta wà léèní àìmọye àwọn tó ń ṣoríire tó ṣe pé wọ́n tiẹ̀ mọ bọ́n ṣe lè fi ìdí ìgò kan kọ há tí wọ́n dẹ̀ ń ṣoríire dáadáa. Àìmọye àwọn tí ò kàwé tó ṣe wípé wọ́n wà lásọ̀rọ̀ wọ́n wà ní government houses wọ́n dẹ̀ ń ṣe rere nínú ayé. So Nàìjíríà yìí ó ti jẹ́ gbogbo ẹ̀dójú kejì kò já mọ̀ bóyá education is a scam mọ́ àbí is not a scam. Kọ́lọ́hún kó ṣàánú wa ni. Mr. Adun Barin òun náà ní na only you dey play with the dog now those who dey say àṣẹ dey back àbí àwọn tó ń bá ṣe àjásà sí ọ̀rọ̀ tó ń sọ wọn sún má já o wọn sún má já wọn ra tàdí mọ́yìn ni onìkan ló fọwọ́ kájá náà ó dẹ̀ ń claim wípé ajá yẹn ò lè géèyàn jẹ wáyé tí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ náà wulẹ̀ sún má já yẹn kán máa bá ṣeré kárí pé lóòótọ́ wọ́n bá àwọn èèyàn máa bá àwọn èèyàn ṣeré ládùúgbò kò kí ń géèyàn jẹ kò kí ń àràzẹ̀ yẹn it is well. Another commenter Ìdáraji ó ní ìwọ ló máa pa next èmi ò mọ yẹn o anyway èmi ò mọ yẹn. ìta ló parọ́ gangan nínú àbọ̀lọ̀rẹ̀ Legacy àti Koko Zaria ṣé lóòótọ́ ni pé ajá Koko Zaria ó gé èèyàn jẹ àbí kò géèyàn jẹ gbogbo bó bá ṣe ń lọ ẹ jẹ́rìí wípé lórí ìkànnì màá gbé wá fún yín live and direct ní gbígbóná ní yàjóyàjó ẹ má wàá gbàgbé láti máa bá mi follow DigiNaija online TV lórí ayélujára Facebook link tó máa gbé yín débẹ̀ wà lábẹ́ fídíò yìí from there ẹ máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan títí dìgbà míì tá a ti jọ máa pàdé ire o.